kalẹ̀ lálẹ́ wà on point sí ètí kò sí on point from the issue of empowerment because ẹ ṣe give example pé nígbà tí àwọn G20 à ń kó bẹ̀rẹ̀ in those days náà a máa ń get empowerment a lot of our members tó yẹ kó develop ara wọn that time bẹ́ẹ̀ many of the youth members who have been. But I agree with the last 3.5 years easy at all. They agree but they accept pé kò easy at all fún yẹn. But one thing tí mo fẹ́ kí àjọ mọ̀ ọ̀bẹ láti gbà tí a ti ń sọ̀rọ̀ ìṣèlú táwa àti àtàbẹ̀rẹ̀ ọ̀rọ̀ youth in government. Tẹ̀bá rántí my first time as governors ta wá ta sọ pé ẹsẹ then àwa sọ pé kí even ní council kí àwọn youth participate fún wa fún un up to this point tó jẹ́ pé commissioner ni o alágbára Ọlọ́run governor ní youth náà ni tẹ̀bá wo journey wa from there to this time ojú ló la fi ṣe mo ò tọ́ yín ní any manner at all. Agenda mi ni pé how ni àwọn youth máa grow báwo ni youth máa wà ní government báwo ni youth máa play role ẹni tó wá láti north ń sọ I know by the first time I'm governor mo rò pé ayébá rí youth tó jẹ́ tó wà cabinet láti north àwa wò lé ní but kí ló yàtọ̀ ní this 3.5 years some are sọ pé human based human factor majority ẹ ni pé for me èmi ti ka ó wá bẹ́ẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run because ẹ̀yin sọ tí pé yes ẹ wá àwọn tí rúra àwọn gegele àǹkó tó wà bẹ́ẹ̀ lásìkò tí wọ́n à ń gọ́ọ̀mù ẹ wá wo compare sí àwọn tí ó wà ní lásẹ̀ máa wọ́n kí ló ṣẹlẹ̀ àti gbogbo ẹ̀yìn tí tẹ̀ ṣe wàhálà yìí I know tí bá jókòó kò bójúmọ́ àṣọ kí ni what is going on here tá à ń ṣe wàhálà yìí tá a jẹ́ youth kí la àǹfààní kí la benefit ní gọ́ọ̀mẹ̀ntì àbí kí la benefit in last 3.5 years. Àbí tẹ bá lọ síta àwọn tẹ́ campaign tẹ́ fẹ́ market àwọn ká ṣé ìwọ kí ìwọ bẹ́ẹ̀ níbi tó sọ pé òun campaign. tó dé stage mi pé a máa fi ṣe ẹ̀ pé kí lẹ̀ máa sọ ṣé ìwọ benefit mi tó fẹ́ market ẹgbẹ́ yìí it's true but nǹkan tó ń ṣẹlẹ̀ nílé látòkè. Use me as an example. Ní 2015 àbí 2014 to 15 ta kúrò ní PDP ta gbé ọ̀rọ̀ APC sórí tó yẹ pé we went round kò sí state náà ní Nàìjíríà tí mo bá Buhari campaign up to the time tá à ń ṣe election ní 2015 I was still in for Wednesday, Tuesday, Wednesday, Thursday, Tamafi war election Saturday. Out of 36 states, 30. Èmi mo sanwó election. Èyí tó gba 300 million, èyí tó gba 400 million, èyí tó gba 200 million. The only 6 states tí mo mọ̀ kọ́ ní South West. Kò sí any other state tó ń ṣe election Buhari tó jẹ́ pé orí fóònù mi mò ń pe báńkì pé báyìí. thinking wa ni pé ẹ jẹ́ ní sùúrù thinking wa ni pé tàbá ti ṣe ẹ́ tán báyìí tàbá ti wọlé kí ni next thing tó máa ṣẹlẹ̀ ni pé tó bá di time appointment majority of àwọn tó wà ní tọ́sí one state
tẹ́ bá rántí màmá bá wọn ṣe pé gbogbo yín o ẹ̀ ń tẹ̀mí lọ sí Abuja ni pé some of them a jẹ́ MD agency kan bóyá road maintenance ni o abẹ́rẹ́ kẹsẹ̀ sí bóyá NIPTA ni o bóyá NPA ni o BEC ni o bẹ́ẹ̀ because I know tí ẹnìkan ọmọ Kwara kan bá jẹ́ even just ED UBEC mo mọ iṣẹ́ tó lè sign láti desk ẹ̀ 1 million ni o 2 million ni o. But for the first time so ẹ ti wà lórí òṣèlú where you will have a president of the Senate even a speaker that appoint a cleaner tẹ́bá sọ ẹni tó appoint mo sọ board appointment gómìnà appointment yàtọ̀ o board appointment pé ẹnìkan lọ ṣe director ìyẹn non-executive ni tó bá pè kó wá ṣe board meeting alọ board meeting adẹ̀sọ lọ́lẹ́ adẹ̀ fún owó board ìyẹn kọ́ mò ń sọ tẹ́ bá wo àwọn agencies náà ti appoint executive position kí lẹ fẹ́ kí sọ àbí wọn ṣe wàhálà tí wọn ná bílíọ̀nù tí wàhálà wá débẹ̀ tán ibùdó ẹ̀ bá fẹ́ fún wa nípò ẹ̀ fún wa lẹ́jẹ̀yẹ̀ irọ́ cut 1 cut 2 cut 3 cut 4 bẹ́ẹ̀ fún 3.5 years. point tí wọ́n make ni pé kò ṣe kó rí báyìí pé a fẹ́ ṣe mo fẹ́ ṣe jàǹbá fún yà bí intention àbí plan ni pé káwọn ọ̀dọ́ kọ́ máa go through kọ́tẹ́ ń go through ó ṣe ń ka yín lára náà ló ń kẹ́mi lára. That's why mo sọ pé it's not possible kí n bá àwọn people ṣe again. Tó bá jẹ́ kí tèmi nìkan kí ló fẹ́ fún mi. Risk ni èèyàn máa bá ìjọba jà. Ẹni tí ìdíjí àgbẹ̀rẹ̀ ìjọba kò kọ̀jókòó ara ẹ̀ bọ́ láti bájọba jà kò ní sí. But point mi ni pé I cannot do it because èmi àti àwọn ní àti obìnrin àti gbogbo àdéhùn wa mo ò dẹ̀ lè tàn yín where we are in ta ṣe wàhálà tó nǹkan tó fi sọ ní ẹgbẹ́ yìí ni result tí látòkè ló dé tẹ̀ rí the difficulty tẹ̀ rí based on agenda tàbí kalẹ̀ but my own ni pé ìkọ́lẹ̀ ẹ̀nà ọlọ́run bẹ́ẹ̀ ló sọ ọlọ́run ṣe kọ́ adé gbà bẹ́ẹ̀ ní ìgbà tó wá di 2018 tí mo pàdé mo ṣe ọ̀gbà tí mo wá sọ fún yín pé èmi ò ṣe APC mọ́ mo sure some of you tó jẹ́ àwọn elders àwọn youth èwo tún náà gàtú pé kàlẹ́ yìí mo mọ̀ kí ẹ sọ bẹ́ẹ̀ ẹ sọ but mo sure pé nǹkan tí ẹ wá ti rí the last 1-2 months èyí ò máa rí pé alhamdulillah àdúrà mi pé máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ìdìnnà sọ̀rọ̀tọ̀ lọ́sàn because Ọlọ́run rí àníyàn mi pé it's for the development of my people èmi ò ṣe politics ìta pé lágbájá mò ń bájà cause the other side politics wọn ni pé ẹ bá Bùkọ́lá jà kò ṣe pé kí n yí báwo ṣe fẹ́ empower àwọn youth because ẹni tó sọ òun wá gómìnà lẹ́nìí èyí pé ok ọdún 3 àbọ̀ yìí 4 yìí ibo ló wà ṣé kò sí ṣé o mọ̀ pé nǹkan létí fún mi kí ló fún mi ẹ lè lọ kó kìí tá a ṣe bí kò tó ta la rí ta lè yí rí ẹnìkan á dé sí wọn fi 33 million ra fọ́ọ̀mù 33 million ní ìfọdún 3 kristo bá fi ra wáyé fọ́ọ̀mù àbọ̀ fi ṣe victim pọ́ọ̀tì mo sọ bẹ́ẹ̀ yìí àwọn alámúráwá o orí báyìí does not the intention if nǹkan tá a plan tá a lè gbàdúrà fọlọ́n bá yẹ kó bẹ́ẹ̀ kò lè rí báyìí 100% complete if ìjà sọ pé 10 appointments lọ fún wa
parastatal kan parastatal nígbà tí mark wà ń bẹ̀ tó ṣe senate president gbogbo confirmation tẹ́ ẹ rí ó ṣàmàdé senate tó bá jẹ́ tó nífẹ̀ẹ́ state tó nífẹ̀ẹ́ wa ibi tó bá ń gbé mẹ́wàá bọ̀ senate president inú mẹ́wàá ok ìwọ mú mẹ́ta fún speaker lẹ́yìn ọkàn ṣé èrò pé ibi tẹ́ máa wà lẹ́yìn láì sọ possible it's not possible. Kí mo fẹ́ bẹ̀ yìí lálẹ́ yìí gbogbo àná ni kò sí gbogbo ala ní mánì eléyìí tó wá òun láìta orí bẹ́ẹ̀ ni tó ẹ̀ ń sọ pé àwọn ò ní bá wọn ṣe APC láwa fi lọ sí PDP from day one that day PDP kí náà pè wá national leader a ṣe ẹ́ tó wá sókè yẹn a máa gbé ko president ọlọ́run kárí àgbàsìkò ti tó a ṣe election on Saturday by Monday Àtíkù ti dọ́dọ̀ mi pé wàá gbà campaign ìwọ nìkan ló lè ṣe. Kí ni àpẹẹrẹ yẹn meaning that jẹ́jẹ́ kájọ ṣe election tábàlẹ̀ ìjàkàkọ́ ṣe ìjọba tó ń bọ̀ ní. Abẹ́ ẹ̀ gẹ́tì pọ́ìntì tí mo ní. Ẹ jẹ́ ká máa fi ọdún mẹ́ta tó kọjá yìí ká fi jọ́ọ̀jì gbogbo over 40 something year policy tá à ń ṣe léyìí. Mo mọ̀ pé kò easy. Mo mọ̀ pé it has not been easy for all of you. Ó dá mi lójú pátápátá pẹ̀lú àníyàn pẹ̀lú intention Ọlọ́run tá a ta tẹ̀ ẹ́ sí tó ń gbó gbogbo wa. Wallahi ta'ala ilé ló ń bọ̀ lágbára Ọlọ́run kó máa yàtọ̀. Àpẹẹrẹ tó lè máa ti yàtọ̀ láti rí because this is a party tó sọ wọ́n pé yes Akakwara kù come and take over the campaign not party tó jẹ́ pé even now okay akúrò ní APC tẹ́ bá lọ okay Bukola rẹ̀ bá ṣe ní APC ta ló fà wọ́n ra ní APC ní láti Kwara who is in the corridors of power in APC today. Mo fẹ́ kẹ́ ẹ̀yin ọ̀dọ́ please tó pé gbogbo yẹn sharp ẹ má jẹ́ kẹ́nìkan kó wá confuse orí tó pé ẹwà sharp tó wá jẹ́ kí agbára àti gbogbo ẹ̀ ló wà eléyìí nìkan ni kò tí ì sí. Ẹ jẹ́ kí anybody máa pa ọkọ wa. Okay, fẹ́ Bukola ṣe. Okay, gbé somebody from Kwara. Gbé sí corridor of power kárí pé we can see progress here. So today in APC, kò sí instead ọbẹ̀ ká kẹ́ ẹ máa lọ sẹ́kọ̀ọ́ láti lọ gba instruction. Tó bá jẹ́ pé èmi nìkan ló kù ní ẹgbẹ́ yìí máa dúró ní ẹgbẹ́ yànjá ìjà yìí. Torí mo ṣe sọ pé ọ̀rọ̀ pọ̀ lálẹ́ yìí torí pé òṣèlú tí àwọn bàbá bílẹ̀ mo mọ ibi tó ń gbé Kwara fún one position tí Kwara jẹ́ tó ń gbé lẹ́yìn. At least Kwara wọ top 10 lásìkò wọn. Ó lọ bọ̀rẹ̀ kẹ́ra. Kwara wọ top 10. Mo dẹ̀ mọ̀ bí táà gbé Kwara délé nì. Whether in APC or in PDP, ṣé bá sọ Nigeria politics, Kwara wà wọ́n tú òkè. Kí ẹnìkan wá sọ fún wa, sí pé ká fi wọ́n wálẹ̀, ká wá máa lọ sí Èkó láti gba ìṣọ́ṣọ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ kí anybody, ẹ má jẹ́ ẹni òkú tó wà,
Yes, I agree with the mistake tiwa. I agree with yes. Ìjọba tó wà sọ̀rọ̀ ṣe tó láti tọ́jú àwọn ọ̀dọ́. Yes, I agree yẹn. Bóyá omi pé ká fi nọ́mbà wà wálẹ̀ ká wá jẹun tó lọ síbi kan ló lọ gba instruction. Never, I cannot happen. Àwa náà la máa tún kí ní ìṣègùn wa. One, and that is why ilé ètò ń bọ̀ yìí ká sọ pé a máa jọ wo àwọn candidates àfi pé wọ́n popular 70% of the candidates tí mo ti rí tó ń gbé kalẹ̀ majority of them youth ni wọ́n. Yes. Majority of them youth ni wọ́n. The only place tí kò sí youth ni èyí tí ọ̀rẹ́ wa fẹ́ gbé kalẹ̀ yìí. Other west from south ni o north ni o central ni. Including even the case of the governor. Ọ̀rọ̀ gómìnà pé ẹ jẹ́ ká rí wá gómìnà ká mọ̀ pé gbogbo àwọn tó contest ká má parọ́ fún ẹgbẹ́ náà ló ń ṣiṣẹ́ náà gbogbo àwọn tó contest gbogbo náà wà lọ́yà. But kí ni mò ń gbọ́ jù létí tí mò ń gbọ́ ọ̀gá ẹni tó máa tọ́jú wa ẹni tí. Because majority of the issue tó wà ní ọ̀rọ̀ ibi tí kọ́má àbí tí kà ṣe tó eré àyẹ̀ni o gbogbo ètò ẹgbẹ́ kalẹ̀ lẹ́nu ẹ wà right but tọ́lọ́ máa fún wa ṣe tabadẹ fún wa ṣe tabadẹ wo antecedent. Number one factor yìí kọ ẹ lọ ẹ jẹ́ ya go back sígbà tí mo wà ní gómìnà tó yẹ pé àìkú youth together gbàṣẹ yìí àìkú youth together gbàṣẹ yìí after one or two youth yẹn á lọ rálẹ̀ after a while abẹ sí máa kọ. Intention mi ayé òní pé láti restore back nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀. That is why mo sọ fún ẹnìkan ìtàbá máa sọ in Gẹ̀ẹ́sì we say the good days are coming back. Inshallah. Those are the days tí gbogbo ẹdẹ ìjókòó tẹ̀ ń ronú gáà. That is back at home. L'Abuja pẹ̀lú ibi tí a ti ẹ̀pẹ̀rẹ̀ tá a rí pẹ̀lú stẹ́ẹ̀pù tí àwọn PDP ń ṣe tí Àtíkù ń ṣe lágbára Ọlọ́run. Ìjàmbá ti win election ni àwa náà Kwara èyí tí a rò pé Buhari ló máa ṣe fún àmọ́ ojúṣe Ọlọ́run lágbára Ọlọ́run 2019 yà ṣe fún wa. Ṣé mo pé as a leader tàbí leader rí nǹkan tí follower ò tí rí bọ̀tọ̀ náà ní àtúnjẹ́ kí leader náà mọ̀ pé òun ju leader náà lọ torí pé bàtà ṣe wàhálà Buhari a ti tó pé
àti ṣe wàhálà àti náwó abájúmọ̀kú. Ọlọ́run ní nǹkan tí ó fẹ́ fi ọdún mẹ́rin yìí ṣe Nàìjíríà. Ó wá di stage gbogbo ara ti di pé Sam bàbá yóò di padà lágbára Ọlọ́run. Èmi mo lọ round mo campaign dé that at 6 days. Kò sí kẹ́ríyà yìí everywhere Nigeria. You go to south east complain. Kò síṣẹ́, kò sí patronage, kò sówó. You go to north, kò sí patronage, kò sówó everywhere. Ẹjọ́ sọ̀rọ̀. Now. So, èyí tẹ́jẹ́ yù. Ìgbé aṣọ ìgbúgbọ́ one, ṣé ní gbogbo employment ẹ̀ so, ibù pẹ̀lú gbogbo ìjà tá à ń jà. Mo mọ totalist o, àwọn tó bá wá sọ́fíìsì mi báyìí, gbogbo employment yẹn, ilé mò ń sẹ́ǹdẹ̀ sí. Kò possible pé tó bá délé àwọn kan lè ṣe báyìí àwọn kan lè ṣe báyìí. Gbogbo fẹ́ kí ṣe rí yẹn ẹ̀yà ká wá fi mẹ́tọ̀dì a design method torí pé kò tó ní kò tó bá ṣe wọn ṣe ìjọba àjàmbá tó ń ṣe employer kò ti pọ̀jù báyìí lọ. Because NT as the head of one arm of executive arm of government bẹ́ẹ̀ ni wọn náà ṣe mú one arm of government ó yẹ ká jókòó báyìí ká máa pè é. That is why I'm saying pé ẹ jẹ́ ká múra ká ṣe wàhálà kó lọ́n gbé ẹgbẹ́ wa wọlé. Because the other party ọ̀ ní agenda kọ̀ọ̀kan fún Kwara. The only agenda tó ní one agenda ni. Ẹ bá bá Bukola jà. Kò sí agenda mi. Not that way. Because if sọ́jà tó ní ìfẹ́ Kwara. Ókè láti jọ́ tí Bukola ti kúrò ní ẹgbẹ́ yìí ẹ wá dìde pé ókè mo fẹ́ ṣò Kwara pé Bukola ló ń block yìí ó yẹ máa bọ̀ ẹ wá gba empowerment ẹ ṣe àgbọ̀kọ́ gbé lọ sọ́ọ̀sù àbẹ́ ìgbọ́kọ́ gbé àǹfààní tí wọ́n gbé èpè wọn wá síbí Ọlọ́run ló pè ìdílé yìí èyí tí ó ń bọ̀ lágbọ́rọ̀ ajẹ́ tiwa ní ìjọba ẹ̀kọ́. Fún oṣù tó kù as I said any employment because wọ́n fẹ́ wọn ọkọ̀ àwọn employment ti wa ọba àfẹ́ wa wọ́n fẹ́ láti gbé abà. Tó bá yẹ ìpínlẹ̀ náà that's why recently now I send àwọn ọkọ̀ lọ sí north. Àwọn wíwà tó ń ṣe ń bọ̀ kò ń ṣe pé anybody fi ṣe jàmbá because ìjọba yìí slow ni. FIRS láti first month 2030 wọlé wọ́n ti gba orúkọ lọ́rùn wa. Ọdún mẹ́ta ló fi ṣe recruitment. Bọ̀dé yìí jẹ́ wàá lè máa rò pé àwọn ṣe ìjàmbá ni ẹ̀wò àti gborúkọ lẹ̀ wọ́n tàn wá ní kò rí bẹ́ẹ̀. Àwọn mi all slow bàjẹ́. So majority of that abẹ́ ìkéde sí ẹ̀yìn sùúrù kò ń ṣe ìjọba wa àwọn aláṣẹ wà lẹ́ o. Àwọn mi ló ń jẹ́ Ọlọ́run kọ́ bẹ́ẹ̀ ni tí wàá ń bọ̀ lágbọ́rọ̀ náà ṣàlà tó jẹ́ tiwa àṣẹ wàhálà yẹn á dẹ̀ fún wa ní ẹ̀tọ́ wa. Àdéhùn mo fẹ́ báyìí kò possible ẹ má rò for 1 second pé màmá jẹ́ leader ẹ̀ pé ẹ̀yin tẹ́ àwọn tó mọ̀ mi tó bá mi ṣiṣẹ́ I'm somebody inú mi máa ń dùn láti rí àwọn tó wà súnmọ́ mi kọ́ máa lọ sókè. Mo máa ń gbádùn ẹ̀ ó máa ń fún mi ní ìdùnnú púpọ̀. Èmi ò ń ṣe leader náà lọ́kẹ́ mo ló ti gé tèrè ẹ bá mi lọ invest ìrọ̀ ìlú mi ò fẹ́. So it is my belief, my hope and my aspiration láti rí pé ẹ̀yin náà wà empowered. Alágbára Ọlọ́run we will get there.
So àwọn tó rò pé àwọn fi ń ṣe ẹ̀yẹ ojú máa tí wọ́n gbẹ̀yìn. Àwọn náà ti rí pé àwọn táwọn ń tẹ̀lé yìí tẹ bá yọ pé Abábùkọ́lá kí lẹ̀ ń fún àkùsí o. Àwọn ẹ̀ṣẹ̀ náà wọ̀ bí ṣe tí wọ́n bí ṣe. So in the interim àwọn empowerment tàbí leader pé a máa ṣe fún you will do it máa bẹ̀rẹ̀ will start láti rí pé at least tẹ bá market at least ẹ̀yin náà kẹ́ máa rí sign ó lè má pọ̀ o láti mọ̀ pé yes a ní leader tó fún sọ̀rọ̀. Definitely a bẹ̀rẹ̀ yẹn so that between November December àwọn empowerment programs á jáde láti assist. Ọ̀rọ̀ tí mo fẹ́ ká lò láti campaign future state wa future wa ibi ìlú wa ni o PDP tàdó sí Ọlọ́run ló dẹ̀ gbàdúrà wa tó tètè gbé wa kúrò mẹ́yìn because mo rántí njọ́ tí àwọn tó ń bẹ̀ mí njọ́ náà àwọn amọ́sù ẹ̀wù tó wà lẹ́yìn sí àwọn Zamfara Yari bẹ́ẹ̀ and that is why èmi ti rí àpẹẹrẹ lágbọ́rọ̀ náà eléyìí o ìjọba wa ló ń gbọ́ lágbọ́rọ̀ tábàtẹ́ ti tó lásòkè gbogbo ilé ìtẹ́ ìsọ yẹ ẹ̀yin náà lè máa pa àwọn boys mi láti máa sọ pé kó wá ṣe bẹ́ẹ̀ because you will not be in government. Ẹ rántí ọ̀rọ̀ alẹ́ yìí o the last part tó pàtàkì iṣẹ́ àlá torí pé gbogbo àdúrà tá a gbé kalẹ̀ gbogbo wàhálà tá a ṣe kọ́ lọ́nà bá a. Torí pé èyí tá a ṣe yẹn ni ìwé pè ní lọ́ọ̀sì ni àtàlọ́ọ̀sì. Pẹ̀lú èyí tó ń bọ̀ yìí lágbára Ọlọ́run because àpẹẹrẹ tá a rí géèmù tó gbé wọn fẹ́ bá wa ṣe. Tá a bá dẹ̀ ti dé bẹ́ẹ̀ tíjọba ti wọlé tá a dẹ̀ ti fi gọ́ọ̀mẹ̀ntì wá accept pé àwa náà together ni kẹlẹ́ fọkànbalẹ̀ gbogbo ẹ̀ náà kò ju oṣù márùn-ún sí mẹ́fà márùn-ún tó kù yìí a máa ṣe tó yẹ ká ṣe. Ara akẹ́kọ̀ọ́ ti gbogbo à but mo fẹ́ kí a fàyè lẹ́bi náà anytime tí n bá ti wá báyìí náà bó ṣe sọ fáwọn obìnrin náà ẹ já ká yọ̀ǹda ọbẹ̀ yẹn great hall yẹn lẹ̀ fún àwọn elders of the ká máa fàyè lẹ̀ báyìí ká máa bára wa sọ̀rọ̀. Because majority àwọn tó ń mislead ní state àwọn youth ni àwọn elders wọn ti fẹ́ràn ní òṣèlú oyé wọn àwọn youth náà parọ́ fún pé àwọn òrèlè yìí àwọn òrí yẹn bọ́tọ̀ ọ̀bìnrin náà pé àwọn tó ń bọ̀ yìí kí because anybody tó bá sọ fún òun fẹ́ lead yìí á show example pé within his own capacity tó sọ fún òun fẹ́ kó wá ṣe election kí ló fowó yẹn ṣe before election kí ló náwó yẹn fún any example ṣọ́ra àwọn kan lọ́wọ́ máa jí ṣọ́ra àwọn kan lọ skúlù ṣó sọ hospital bill ní ṣó ṣe empowerment program ní. Ẹni tí kò ṣe yẹn èyí fìpé tó bá débẹ̀ àwọn ajókòó pẹ̀lú yín báyìí ní 12 AM fún ìgbà yín sọ̀rọ̀. Ẹ̀yin yọ mí o. Kò lè sọ̀rọ̀. Ẹ jẹ́ kí àwọn tó ń bá yín sọ pé ẹ̀yin jẹ́ ń parí kílẹ̀ rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ fún 3.5 years but àmọ́ nǹkan tá a rí bẹ́ẹ̀ before the 3.5 years. Àmọ́ gbà tí lílà ṣe gómìnà fún 8 years. Eléyìí dẹ̀ ti sọ lágbá olóyè tó ń bọ̀ yìí ẹ̀ náà máa sọ bẹ́ẹ̀. A ṣe dáadáa.
because ẹ̀yin náà nígbà fún ọ̀sẹ̀ then owó oṣù tẹ́ sọ ẹ lọ fọkàn balẹ̀ mo ti sọ kò sí wé owó oṣù yẹn máa san nìyẹn kò guarantee. tó bá dé sọ tán àti méjì àrímẹ̀ta máa ṣe bọ̀tẹ́rì yẹn kàfíṣà kò ní àwọn tí wọ́n fẹ́ gbé fọ́múlà wà bọ̀tí ẹ ti wọlé àwọn afọwọ́ òkè ẹ lọ fìyẹn lẹ̀ ẹ lọ fowó àrí àti ẹ àmàfọ́n ni lágbọ́dọ̀ máa ń sọ yẹn gbogbo ẹ̀ẹ́dẹ́jẹ́ yóò kẹ lọ múra as I said pending gbogbo ẹ̀ ní next few months à bẹ̀rẹ̀ àwọn ẹ̀fà mẹ́jẹ láti jẹ́ kí àfihàn pé iṣẹ́ àkọ́kọ́ máa gbìyànjú náà èyí tó pàtàkì jù pẹ̀lú àdúrà pé àdúrà ni pé 1 lọ́n jẹ́ ká wọlé 2 tọ́ba dẹ̀ wọlé lágbára Ọlọ́run ní rírun Nàìjíríà tàbí ọ̀dà Buhari yìí. àmì o ìnira ní. ó dá lójú bá lè rí rẹ̀ mọ́. ìnira ní. ìpè reason tí Ọlọ́run fi gbé kalẹ̀ kò yí wa bọ̀ ká fi kọ́ alọ́gun pé eléyìí tó ń bọ̀ yìí o káyọ̀ ló ń jẹ fún gbogbo wa. ẹ̀mú sọ kẹ́kí ń bá yín sọ̀rọ̀ lálẹ́ yìí náà tó ti gbogbo àwọn. àwọn councillor and not only councillor àwọn councillor lọ even àwọn aspirant tá à ń bá sọ̀rọ̀ tá a máa ṣe ètò fún àwọn aspirant àti councillor láti rí pé láti reduce ọ̀rọ̀ councillor yìí ó ti pẹ́ tó ti wà lẹ̀ I think ó yẹ ká ti declare yẹn because yẹn ò kò sí nǹkan tó pọ̀ ju yẹn lọ so Musa lọ before tó lọ Monday ẹgbẹ́ list àwọn councillor tẹ̀ ń sọ so àkàlìwò àkàbẹ̀sí máa address wọn àjẹ sọ fún àwọn councillor náà pé a máa ṣètò nípa ọ̀rọ̀ tó kù. then àwọn executive mo ti sọ fún yín pé harmonization ni that àwọn tó ń rípò tó lose out pé a sì máa sustain wọn because wà ní executive sọ party náà dẹ̀ ti sọ mo ti sọ many a times àwọn tó wà nù takuro ní APC tàbí wọ PDP tó wọ́n sí ní executive lẹ́nu aṣọ kan constitute ara wọn as like other party ajẹ́ máa gbogbo ètò wọn wọ́n sì máa gẹ̀ẹ́tì ẹ̀ ní. tó ìyẹn ẹgbẹ́ ti sọ pé alága náà ti declare communicated dey sọ àwọn tó wà ní executive yes they will constitute our new group once táwọn executive bá ti gba tiwọn àwọn náà máa gbà fún ẹgbẹ́ àwọn abẹ́rẹ́ ìgbìmọ̀ ṣe é gbọ́ ọlọ́run àdúgbò sọ́yà náà bẹ́ẹ̀. Ọ̀gá fún wa ní 3 million naira.